Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ènìyàn wa jákèjádò àgbáláyé. Ẹ dákun ẹ ṣe àforíjì fún mi nítorí abala kejì orí kìíní ìwé Ireke Onibudo yìí láti ọwọ́ bàbá wa tí wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá wa Fagunwa ni ó fi sọrí àwọn múmìnì àti múmìnà káàkiri àgbáyé tí wọ́n ń gba àwẹ̀ oṣù Ramadan lọ́wọ́. Ọlọ́run ò ní fi ládá oṣù náà du ẹnì kankan nínú yín o. Ǹjẹ́ bí ẹ ti ń gba àwẹ̀ náà, ẹ jẹ́ kí a máa rántí àti máa yan sàká, kí a máa rántí àwọn tí Ọlọ́run ò tí ì gbé sókè tó ti wà láwùjọ, kí a fi ẹ̀mí ìṣoore hàn àwọn múmìnì àti múmìnà tí ó wà ní àyíká wa, ládùúgbò wa, níbi iṣẹ́ wa àti ní ilé ìjọsìn wa gbogbo. Kí a sì túbọ̀ fi àsìkò yìí máa fi orílẹ̀-èdè wa Nàìjíríà sínú àdúrà wa nígbà tí a bá ń kírun, kí Elédùmarè nínú àánú rẹ̀ kí ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kí ó sì dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀mí wa yóò ṣíká oṣù náà o. Ọlọ́run yóò sì ṣe gbogbo ìfarajì wa àti ẹ̀bẹ̀ wa ní ìtẹ́wọ́gbà. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi wá nǹkan fìdílé kí ẹ máa bá mi ká lọ nínú ìwé ìtàn tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún àwọn ọmọ aráyé. Ọkùnrin náà tún gbé mi wọ inú ilé tí ń bẹ ní òfurufú náà lọ. Nígbà tí mo wọ inú rẹ̀, mo rí i pé góòlù ni wọ́n fi ṣe ilẹ̀ ibẹ̀ pátápátá. Ẹ̀rù sì bà mí àti fi ẹsẹ̀ tẹ ilẹ̀ inú ilé náà. Ṣùgbọ́n ẹni tí ó gbé mi wọ ibẹ̀ wí fún mi kí n máa rìn bí mo bá ti fẹ́, èmi náà sì ń ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, ó mú mi wọ ìyàrá kan nínú ilé náà lọ. Nígbà tí mo dé ọ̀hún, ó ṣí fèrèsé ibẹ̀, ó sì mú mi lọ sí ibi ọ̀kan nínú àwọn fèrèsé wọ̀nnì. Ó ní kí n yọ ojú sí ìta, èmi náà sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí mo ṣe bẹ́ẹ̀, mo rí odò ṣíṣàn kan ní ìsàlẹ̀ ibẹ̀. Kò sì dàbí ẹni pé ó jìnnà sí mi tó bí mo ti ní ìrètí. Ọkùnrin náà sì bi mí bí mo bá mọ ibi tí odò náà wà. Mo wí fún un pé n kò mọ̀. Lẹ́yìn náà, ó sọ fún mi pé ilé ayé ni. Ó yà mí lẹ́nu púpọ̀ pé ayé súnmọ́ wa níbi tí a wà náà tó bẹ́ẹ̀ nítorí a ti fò jìnnà púpọ̀ jù lójú mi. Ọkùnrin náà wá tún sọ fún mi pé kí n máa wo omi tí mo rí nì àti wípé kí n ṣe àkíyèsí ohun gbogbo tí mo bá rí. Èmi náà sì tẹjú mọ́ ilẹ̀. Òun jáde kúrò nínú yàrá náà, ó ti ilẹ̀kùn mọ́ mi sínú ilé, ó bá ibòmíràn lọ. Kò pẹ́ púpọ̀ tí mò ń wo ilẹ̀ báyìí ni mo rí ọkùnrin arúgbó kan tí ó wá láti wẹ̀ létí odò náà. Ó gbé àpò owó kan lọ́wọ́. Nígbà tí ó wẹ̀ tán, ó lọ, ó gbàgbé àpò owó náà sílẹ̀. Nígbà tí ó ṣe, ìnàkí kan jáde nínú igbó. Ó tú àpò owó náà, ó bẹ̀rẹ̀ sí ní fọ́n owó inú rẹ̀ dànù. Nígbà tí ó fọ́n díẹ̀ dànù nínú owó náà, ó fi ìyókù sílẹ̀, ó bá inú igbó lọ. Nígbà tí ó lọ tán, ọkùnrin kan wá láti wẹ̀. Nígbà tí ó dé odò, ó rí owó tí ó ṣẹ́kù nínú àpò, ó gbé e, ó sá lọ. Bí ó ti lọ tán ni arúgbó kan wá wẹ̀ ní odò náà. Ibi tí ó sì ti ń wẹ̀ ni ẹni tí ó kọ́ gbé owó náà wá tí ó gbàgbé rẹ̀ dé pẹ̀lú ìbọn. Ó rí arúgbó tí ó ń wẹ̀, ó béèrè owó lọ́wọ́ rẹ̀. Onítọ̀hún sì wí fún un pé òun kò rí nǹkan kan tí ó jẹ́ owó nígbà tí òun dé odò. Ọkùnrin yìí kò gbàgbọ́, ó ní irọ́ ni. Wéré, ó yìnbọn lù ú, ó bá tirẹ̀ lọ. Lẹ́yìn èyí, n kò rí ẹlòmíràn mọ́. Kò sì pẹ́ púpọ̀ náà tí ẹni tí ó mú mi wọ yàrá ṣí ilẹ̀kùn lẹ́yìn mi tí ó wọlé dé. Ó bi mí léèrè wípé kí n sọ nǹkan tí ojú mi rí létí odò náà. Mo sì sọ gbogbo rẹ̀ pátápátá fún un. Lẹ́yìn èyí, ó wá ṣe ìbéèrè kan báyìí. Ó ní, dá ẹjọ́ náà, ta ní jẹ̀bi nínú gbogbo àwọn tí ó wá sí etí odò ni? Mo gbìyànjú láti dá ẹjọ́ náà o, ṣùgbọ́n ó ní n kò dáadáa. Ó dáhùn, ó ní, ìwọ ọmọkùnrin, àwa márìdì ni iṣẹ́ ọwọ́ Olódùmarè. Ènìyàn kì í rí gbòǹgbò òkúta, a kò lè rí ìdí ẹlẹ́dàá ẹni. Ènìyàn kò lè mọ bí òde ọ̀run ti ṣe bẹ̀rẹ̀. Ọmọ aráyé kò lágbára ìyéni. Àwọn ọmọ aráyé ríran bàìbàì nínú àwòjìji. Àlá wà lágbede méjì ayé òun ọ̀run. Kò sí ẹni tí ó jẹ̀bi nínú àwọn tí ìwọ rí létí odò wọ̀nyí. Ẹni tí ó gbé owó wá etí odò, kì í ṣe owó rẹ̀ ni, ó jí owó náà ni. Ìnàkí tí ó jáde láti inú igbó, tí ó bẹ̀rẹ̀ sí ní fọ́n owó dànù. Owó tí ó jẹ́ owó àìṣòdodo nínú owó náà ni ó fọ́n dànù, tí ìwọ rí ni. Ọkùnrin tí ó wá sí etí odò, tí ó rí ìyókù owó náà gbé, baba ńlá baba rẹ̀ ni ó ní owó yìí ní ìbẹ̀rẹ̀ pátápátá. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fi owó náà ṣòwò láti ọmọdé ọmọ.
ọkùnrin tí ó wá wẹ̀ ní odò tí ẹni tí ó jí owó wá pa. Bàbá ìyá ńlá rẹ̀ ló pa ìyá bàbá ńlá olè láìṣẹ̀. Olódùmarè á sì máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. A tún máa san oore bàbá fún ọmọ pẹ̀lú. Èrè olúkúlùkù ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ènìyàn kò lè ṣiṣẹ́ ibi kí ó jèrè nǹkan rere. Ẹni tí ó gbin èèbù ìkà, orí ọmọ rẹ̀ ni ó gbin ilé, nítorí orí àwùjẹ ni àwùjẹ fi gbé ilẹ̀ jáde. Orí òkìtì ọ̀gàn ni òkìtì ọ̀gàn ń jìn lé. Ẹni tí ó bá ṣe ibi ni ibi máa ń lépa. Nítorí náà kí o fi ohun tí ìwọ rí sí góńgó orí ẹ̀mí rẹ, kí o sì máa lò bí òṣùwọ̀n tí ìwọ yóò máa fi wọn ìwà rẹ wò níwọ̀n ìgbà tí ìwọ bá ń bẹ ní orí ilẹ̀ ayé. Báyìí ni ọkùnrin náà sọ. Lẹ́yìn èyí, ó gbé mi lé èjìká rẹ̀ bí ti máa ṣe, ó sì tún fò lọ. Ó gbé mi títí ó fi dé orí ilẹ̀ ayé. Lẹ́yìn náà, ó sọ̀ mí kalẹ̀ ní èjìká rẹ̀. Ó fi ọwọ́ bà mí lórí, ó sì ń fẹ́ lọ. Ṣùgbọ́n n kò fẹ́ kí ó lọ mọ́. Mo ti bẹ̀rẹ̀ sí fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n bí mo fẹ́ bí mo kọ̀, ó ní láti fi mí sílẹ̀ ni. Ojú ro mí gan nígbà tí ó máa lọ. Ó sì tù mí lójú. Ó ní òun ò tún wá máa rí mi lẹ́yìn náà. Ó ń fò lọ. Ó sì bẹ̀rẹ̀ sí ní kí mi bí ó ti ń lọ. Ó ń wí pé, "Pẹ̀lẹ́ o ọmọ mi, pẹ̀lẹ́ o, kí bàbá rẹ àti ìyá rẹ pẹ̀lú. Sì kí àwọn àbúrò rẹ àti pàápàá àwọn ọmọ ìyá rẹ wọn nì tí wọ́n dúró lé góńgó orí ẹ̀mí rẹ." Bí ó ti ń kí mi, bẹ́ẹ̀ ni èmi náà ń dáhùn. Mò ń dáhùn títí ó fi di pé mo jí. Àlá náà sì dàbí ojú ayé lójú mi. N kò gbúròó ọkùnrin náà lójú àlá mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mo sì bẹ̀rẹ̀ sí ní rò nínú ara mi pé nígbà tí ó bá di ọdún kẹta, n ó tún rí i. Nígbà tí ọdún kẹta bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe àkíyèsí oorun mi. Mo sùn títí n kò lálàá rí i, ṣùgbọ́n nígbà tí n kò ronú nípa rẹ̀ mọ́, tí ọdún náà ń súnmọ́ ìparí, ní òru ọjọ́ kẹrin mọ́jú ọjọ́ karùn-ún oṣù kẹjọ, mo tún lálàá. Mo rí i. Mo rí i bí mo ti ṣe máa ń rí i. Kò yí aṣọ rẹ̀ padà rárá, bẹ́ẹ̀ ni kò sì dàgbà sí i lójú mi. Ó kí mi dáadáa, ó sì tún gbé mi lé èjìká. Ó ń fò lọ. Nígbà tí a fò títí a kọjá ayé tán, tí a sì fò jìnnà ju bí a ti máa ń fò rí, a já sí ibì kan tí ó dàbí orí ilẹ̀ gan. Ó sì gbé mi sọ̀kalẹ̀, ṣùgbọ́n ibi tí a dé náà dára tó bẹ́ẹ̀ tí mo fẹ́rẹ̀ má lè pè é ní ilẹ̀ rárá. Onírúurú òdòdó olóòórùn dídùn ni mo rí níbẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ṣe sí àárín àwọn òdòdó náà, góòlù ni wọ́n fi tẹ́ ilẹ̀ ibẹ̀ lọ. Òun ni wọ́n sì fi ṣe ọ̀ṣọ́ yí gbogbo ibẹ̀ ká. Bí wọ́n bá máa gbin òdòdó sínú ìkòkò, ìkòkò góòlù ni wọ́n máa gbìn sí. Ohun èlò gbogbo tí mo rí níbẹ̀ sá, kò sí èyí tí kì í ṣe ti góòlù nínú wọn. Ní iwájú mi, mo rí ilé ńlá kan tó dára tó bẹ́ẹ̀ tí kò sí ààfin ọba ayé tí ènìyàn lè fi wé. Ibẹ̀ ni ọkùnrin náà mú mi tí a lọ, tí a tẹ ojú ọ̀nà góòlù mi lọ. Nígbà tí a dé inú ilé náà, àwọn ohun tí mo rí níbẹ̀ níye lórí tó bẹ́ẹ̀ tí kò ṣeé sọ fún mi, nítorí gbogbo àga tí ó wà níbẹ̀ ti dáámọ́ǹdì ni. Bẹ́ẹ̀ ni góòlù ni wọ́n lò bí òwú tí wọ́n fi hun aṣọ tí wọ́n tẹ́ sí ìsàlẹ̀ ilé náà àti tìmùtìmù orí àga. Nígbà tí mo dé ibẹ̀, ẹ̀rù bà mí láti gbé ẹsẹ̀ mi lé ilẹ̀, ṣùgbọ́n ẹni tí ó mú mi lọ kò bìkítà rárá. Ó ń rin orí aṣọ góòlù náà lọ. Ó sì dì mí mú. Ó ní kí n tẹ̀lé òun. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní fà mí lọ títí ó fi mú mi wọ yàrá kan nínú ilé náà. Nígbà tí a dé ọ̀hún, ó ṣí gbogbo fèrèsé yàrá náà sílẹ̀. Ó sì mú mi lọ sí ibi ọ̀kan nínú wọn. Ó ní kí n yọjú síta. Mo sì ṣe bẹ́ẹ̀. Mo sì ń wo ìsàlẹ̀. Ó sì dàbí ẹni pé ó súnmọ́ mi dáadáa. Ibi tí mo ti ń ṣe èyí, ọkùnrin náà fi mí sílẹ̀. Ó lọ. Ṣùgbọ́n kí ó tó lọ, ó wí fún mi pé kí n ṣàkíyèsí ohun tí mo bá rí dáadáa àti wípé òun padà bọ̀ láìpẹ́. Èmi náà sì tẹjú mọ́ ìsàlẹ̀. Mo ń wo nǹkan tí yóò ṣẹlẹ̀. Nǹkan tí mo kọ́ ṣe àkíyèsí nìyí. Mo rí ọ̀nà títóbi kan. Ó tóbi tó ọ̀nà tí mọ́tò mẹ́rin ti lè fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kí wọ́n máa lọ. Ṣùgbọ́n ògiri kékeré kan wà tí ó nípọn púpọ̀ tí kò sì ga ju ẹsẹ̀ bàtà kan lọ. Ó pín ọ̀nà ńlá yìí níyà sí méjì ọgbọọgba. Lẹ́yìn eléyìí, mo wá rí ọkùnrin kan ọlọ́lá báyìí tí ó wọ aṣọ olówó iyebíye, bàtà olówó iyebíye, tí ó sì tún dé fìlà olówó iyebíye. Ó jáde láti inú ilé kan tí ó dára púpọ̀ tí ó dàbí ààfin ọba. Ogunlọ́gọ̀ ènìyàn ni ó tẹ̀lé ọkùnrin yìí. Àwọn díẹ̀ wọ aṣọ tí ó dára bíi tirẹ̀, ṣùgbọ́n àwọn mìíràn tẹ̀lé bí ìránṣẹ́ ni. Mo sì rí i. Ó yà sí apá kan ọ̀nà ńlá nì.
gbogbo ènìyàn sì ń kí i lọ́tùn lósì bí ó ti ń lọ. Lẹ́yìn èyí ni mo rí ọkùnrin kan báyìí tí ó wọ aṣọ funfun, ṣòkòtò àti ẹ̀wù tí ó ń bọ̀ ní òun nìkan. Ó ń bá ọ̀nà kan náà lọ, ó ń yà sí apá ọ̀tún. Ògiri kékeré àárín ọ̀nà ló sì pín àwọn méjèèjì ní ìyà. Kò pẹ́ púpọ̀ tí gbogbo wọn ti ń rìn lọ. Àfi ìgbà tí mo rí ọkùnrin ọlọ́lá nì àti àwọn èrò ẹ̀yìn rẹ̀ tí wọ́n yà sí ọ̀dọ̀ ọkùnrin aláṣọ funfun nì, tí wọ́n dì í mú, tí wọ́n sì tú epo òyìnbó tí a fi ń tan àtùpà sí i lára. Ọkùnrin yìí kò sì sọ̀rọ̀ títí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán, wọ́n ṣàìṣáná sí i lára. Iná náà sì ń jó. Àyà mi já, mo ṣe bí yóò kú ni, ṣùgbọ́n bí iná ti ń jó aṣọ ọkùnrin yìí, aṣọ náà kò jóná rárá. Iná jó bùlàbùlà, ó tún kú ni. Nígbà tí iná yìí kú, dípò kí èédú tilẹ̀ wà lára aṣọ rárá, ṣe ni aṣọ náà yí padà tí ó túbọ̀ funfun sí i. Ó dàbí ẹni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú un ti ilé alágbàfọ̀ tí ó mọ iṣẹ́ ni. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn èyí tí mo rí tí ilé tí ọkùnrin ọlọ́lá ni ti jáde, tí mo wí pé ó dàbí ààfin déédéé rọ́ kẹ̀kẹ́, àfi wéré tí ó wó lulẹ̀. Ṣùgbọ́n ọkùnrin ọlọ́lá náà àti àwọn èrò ẹ̀yìn rẹ̀ ti rìn jìnnà tó bẹ́ẹ̀ tí wọn kò tilẹ̀ gbọ́ pé ilé náà wó. Lẹ́yìn èyí, mo tún rí àwọn èrò ẹ̀yìn ọlọ́lá náà àti òun pàápàá bẹ̀rẹ̀ sí ní jó, tí onílù kan ń lu ìlù fún wọn. Bí wọ́n ti ń jó, tí wọ́n yẹ ọkùnrin ọlọ́lá yìí sí, tí wọ́n ń dọ̀bálẹ̀ fún un, tí wọ́n fi owó lẹ̀ níwájú. Báyìí ni wọ́n ń jó títí wọ́n fi dé ibi odò kan. Ṣùgbọ́n èyí tí ó yà mí lẹ́nu jù ni pé bí wọ́n ti jó dé etí odò yìí, àìròtẹ́lẹ̀ ni àwọn èrò ẹ̀yìn ọlọ́lá náà gbé, tí wọ́n jù ú sínú omi, tí ó sì bẹ̀rẹ̀ sí ní wẹ̀ títí ó fi tún wá ààyè gòkè. Gbogbo aṣọ rẹ̀ tutù pátápátá. Bí ó ti gòkè tán ni ó ki ilé mọ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sálọ sí ibi ilé tí ó ti jáde ní ìrètí àti bá lọ mú aṣọ mìíràn ní ilé. Ṣùgbọ́n nígbà tí ó dé ibẹ̀, kò bá ilé mọ́. Ilé ti wó. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin wọn ní tún lé e kiri. Nígbà tí ó ṣe, wọ́n bá a, wọ́n sì mú un, wọ́n dè é, wọ́n so òkúta kan mọ́ ọ ní ẹ̀gbẹ́, wọ́n so ọ̀kan mọ́ ọ ní ọrùn, wọ́n sì so ọ̀kan mọ́ ọ ní ẹsẹ̀. Wọ́n gbé e, ó di ibi odò ni. Nígbà tí wọ́n dé ọ̀hún, ọkùnrin náà kígbe ńlá. Ó sọkún kíkorò. Ó bẹ̀ wọ́n títí, ṣùgbọ́n wọn kò tilẹ̀ wò ó lójú rárá. Wọ́n jù ú sínú odò náà, ó sì rì sí ìsàlẹ̀. Àánú ọlọ́lá náà sì ṣe mí lọ́pọ̀lọpọ̀. Bí wọ́n ti ṣe ọlọ́lá náà báyìí tán, tí wọ́n sáré, ó di ọ̀dọ̀ ọkùnrin kejì tí ó rìn lọ jẹ́jẹ́ ní tirẹ̀. Nígbà tí mo sì wo ọkùnrin náà lọ́kọ̀ọ̀kan, mo rí i pé ó ti wọ ẹ̀wù mìíràn. Ẹ̀wù rẹ̀ jẹ́ ẹ̀wù góòlù, fìlà orí rẹ̀ sì jẹ́ ti dáámọ́ǹdì, bàtà rẹ̀ jẹ́ bàtà idẹ. Àwọn tí ó ti tẹ̀lé ọlọ́lá ni dé ọ̀dọ̀ rẹ̀, wọ́n dọ̀bálẹ̀. Ṣùgbọ́n dípò kí òun náà kí wọn, ṣe ni mo rí i tí ó fa pàṣán yọ, tí ó bẹ̀rẹ̀ sí ní lé wọn lọ. Ibi tí mo rí mọ ní ojú fèrèsé ni èyí, tí ẹni tí ó fi mí sí ibẹ̀ fi tún dé, tí ó fi ọwọ́ bà mí ní ẹ̀yìn, tí èmi náà kọjú sí i. Ọkùnrin náà béèrè ohun tí mo rí, èmi náà sì rò fún un. Ó bi mí bí ohun tí mo rí wọn ní bá yé mi tàbí bí wọn kò bá yé mi. Mo sì wí fún un pé wọn kò yé mi rárá. Lẹ́yìn náà, ó bẹ̀rẹ̀ sí fi nǹkan gbogbo yé mi. Ó ní, ìwọ ọmọ mi, àpẹẹrẹ ni ìwọ rí ni. Ibi tí ìwọ rí ní ìsàlẹ̀ láti ojú fèrèsé kò sí ní òde ayé, bẹ́ẹ̀ ni kì í ṣe ìlú ọ̀run. Ó wà lágbede méjì ayé òun ọ̀run. Ẹlẹ́dàá ni ó sọ ilẹ̀ náà lọ́jọ́ sí ibi tí ó wà ní. Ọlọ́lá tí ìwọ rí ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ àrékérekè ọkùnrin. Kì í ṣe ènìyàn rárá, iwin burúkú ni. Abẹ́ èṣù ni ó ti wà tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n bí èṣù ti gba orúkọ tí ó burú tó láàrin àwọn ẹ̀dá ni, àrékérekè ọkùnrin tún burú ju èṣù lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin àwọn ẹ̀dá tí ń gbé ọ̀dọ̀ Olódùmarè ni òun wà. Nítorí ìwà rẹ̀ kò bá ti àwọn màlẹ́kà mu. Nítorí àwọn ẹ̀dá mímọ́ ni àwọn wọn nì. Àrékérekè ọkùnrin pàápàá ló sá kúrò ní òde ọ̀run tí ó tọ èṣù lọ. Nígbà tí ó dé ọ̀hún, èṣù fi í sí ipò keje láàrin àwọn ọmọ abẹ́ rẹ̀. Ṣùgbọ́n àrékérekè ọkùnrin ni ó le ju gbogbo ẹ̀dá lọ. Òun ni rìkíṣí rẹ̀ sì pọ̀ ju ti gbogbo àwọn ọmọ tí Ẹlẹ́dàá dá. Ó fi ọ̀nà ìlú yẹ àwọn aṣáájú rẹ̀ ní ipò sí ẹ̀yìn. A máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ purọ́ mọ́ wọn lọ́dọ̀ èṣù tí í ṣe ọba ìlú ọ̀run àpáàdì nínú iná ìléru. Bí eré, èṣù fi ọkùnrin yìí ṣe igbákejì ara rẹ̀, ṣùgbọ́n
kò pẹ́ tí ó dé ipò yìí tí ó fi kó àwọn ọmọ abẹ́ rẹ̀ mọ́ra tí ó di kìṣí ńlá mọ́ èṣù pàápàá láti bá lé èṣù jáde kúrò ní orí ìtẹ́. Bí èṣù bá jáde, ó kù ibi tí èṣù máa lọ. Ọ̀run rere ni wọ́n ti lé wá. Ó fẹ́ kí èṣù parẹ́ pátápátá kí òun bá lè jọba dípò rẹ̀ lórí iná ìléru. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, èṣù gbọ́ ọ̀rọ̀ yìí. Ìgbẹ̀yìn rẹ̀ sì ni wípé ó lé àrékérekè ọkùnrin kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Òun sì sá lọ sí ìlú tí ìwọ rí yẹn. Ayọ̀ mi sì wá ní lónìí pé ìgbẹ̀yìn ọkùnrin náà ṣe ojú rẹ̀. Nígbà tí àrékérekè ọkùnrin dé ìlú tí ó wà ní agbedeméjì ayé òun ọ̀run yìí, ó tún bẹ̀rẹ̀ sí hu ìwà rẹ̀. Ó ń ṣe ibi lójoojúmọ́. Ilé rẹ̀ tí ìwọ ti rí nì, owó olówó ni ó fi kọ́. Àbẹ̀tẹ́lẹ̀ rẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ tí kò lè ṣe ohun kan fún ẹnikẹ́ni ní òde ayé yìí àfi bí ó bá gba nǹkan kan lọ́wọ́ olúwa rẹ̀. Nípa báyìí, a máa fi àwọn aláìmọ̀kan sí ipò pàtàkì. A máa ba orúkọ olórúkọ jẹ́. A máa purọ́ mọ́ orí olórí. Ó sì kó ogúnlọ́gọ̀ àwọn àgàbàgebè ènìyàn sí ẹ̀yìn ara rẹ̀. Àwọn ni ìwọ rí tí wọ́n ń tẹ̀lé kiri. Ọkùnrin kejì tí ó wọ aṣọ funfun tí ìwọ rí, olódodo ènìyàn ni. Ṣùgbọ́n bí àrékérekè ọkùnrin ti ṣe tó, bí ẹni pé kí ó sọ ọ́ di èrò ẹ̀yìn, kò bọ́ sí fún un. Dípò kí ọwọ́ olódodo rẹ ẹ̀yìn, iwájú ni ó ń lọ. Àwọn eléké ni ìyà jẹ. Àwọn ọmọ ẹ̀yìn àrékérekè ọkùnrin kò yẹ ní ẹni tí a bá gbẹ́kẹ̀lé. Bí wọ́n ti ń yìn lójú ara rẹ̀ ni wọ́n ń bú lẹ́yìn rẹ̀. Rìkíṣí ni ó pa gbogbo wọn pọ̀ ṣe ọ̀kan ṣoṣo. Ọjọ́ yìí gan tí wọ́n bá a lọ sí òde, tí wọ́n ń yẹ́ sí, tí wọ́n kọ́ gbìyànjú àti ṣe ìjàmbá fún olódodo yìí náà ni gbogbo wọn ti fi ọwọ́ so ọwọ́ pọ̀ pé kí àwọn wó ilé àrékérekè ọkùnrin. Àwọn tí wọ́n ṣe ọ̀nà tí ilé fi wó, ìgbà tí wọ́n sì mọ̀ pé ilé ti wó tán ni wọ́n yí ojú padà sí i. Àwọn náà ni wọ́n sì rí ẹ̀yìn rẹ̀. Ìgbà tí wọ́n ṣe eléyìí tán ni wọ́n sá tọ olódodo lọ. Ìwọ náà sì rí bí onítọ̀hún ti lé wọn lọ pátápátá. Ìwọ ọmọ mi, ọgbọ́n ni èyí fún ọ. Fi sí ìpamọ́ dáadáa. Òótọ́ ni kí o máa sọ títí ọjọ́ ayé rẹ fún àwọn ọmọ aráyé. Òótọ́ lágbára títí. Èké kò ní gbòǹgbò. Èké a máa jẹ́ kí eléké tẹ́. Èké a máa gé eléké wẹ́lẹ́wẹ́lẹ́. A máa gba iyì lọ́wọ́ ẹni. Bẹ̀rù ikú, bẹ̀rù àrùn, bẹ̀rù wàhálà òde ayé. Ṣùgbọ́n má ṣe bẹ̀rù àti sọ òótọ́ láéláé. Fẹ́ràn ọ̀rẹ́, fẹ́ràn iye kan, fẹ́ràn àwọn ọmọ ènìyàn ní àgbájọ. Ṣùgbọ́n má ṣe fẹ́ràn èké láéláé. Bí ènìyàn dára bí egbin tí ó sì ní onírúurú aṣọ bí alágẹmọ, èké á tẹ́ ẹ dé ilẹ̀ kókó. Nítorí ènìyàn lásán ni eléké. Ẹni tí ó sọ èyí lénìí tí ó sọ tọ̀hún lọ́la kò jámọ́ nǹkan kan láàrin ọmọ ènìyàn, kò sì lè ní gbòǹgbò rárá. Ó yẹ kí ọmọlúwàbí sọ̀rọ̀ kí a bá a bẹ́ẹ̀. Agbọ́ ìsọ̀ yìí kò ní lè dúró láàrin àwọn ènìyàn iwájú, yóò máa wà láàrin àwọn ènìyàn ẹ̀yìn láéláé. Eléké ọmọ kì í níyì lọ́dọ̀ àwọn àgbà, nítorí bí ó tilẹ̀ ń sọ òótọ́ báyìí, àwọn àgbà máa ronú wípé bóyá irọ́ ni ó ń pa. Máa lọ nísinsìnyí ìwọ ọmọ mi. Ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ wọn nì. Fi wọ́n sí ibi pàtàkì lọ́kàn rẹ, nítorí iṣẹ́ pàtàkì wà fún ọ láti ṣe fún àwọn ọmọ aráyé. Pẹ̀lẹ́ o, ó dìgbà. Bá mi kí bàbá rẹ, sì kí ìyá rẹ pẹ̀lú. Bá mi kí àwọn àbúrò rẹ. Òní ni kí o ti máa kó àwọn ọmọ ìyá rẹ lẹ́nu jọ, nítorí ọjọ́ ń bọ̀ tí bàbá rẹ tí ìwọ ń wò nì kò ní sí ní òde ayé mọ́, tí yóò kù ìwọ nìkan ṣoṣo bí aṣáájú fún àwọn àbúrò rẹ. Ẹrù ńlá ni eléyìí nì. Olódùmarè yóò sì bá ọ ṣe oṣù káàní tí ìwọ yóò fi gbé. Bí ó ti wí báyìí tán, ó fà mí lọ́wọ́, a sì jáde nínú ilé náà. Bí a sì ti dé ẹnu ọ̀nà, ó gbé mi. Mo tilẹ̀ kọ́ ṣe bí ó fẹ́ máa gbé mi fò lọ bí ó ti ṣe gbé mi wá ni, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ rárá. Gbígbé tí ó gbé mi, ṣe ni mo rí tí ó sọ mí sí ìsàlẹ̀ ní òfurufú. Mo sì ń já lọ sí ìsàlẹ̀. Mo tilẹ̀ ṣe bí mo máa kú ni, ṣùgbọ́n ọkùnrin náà ń kí mi bí mo ti ń lọ. Èmi náà sì ń dáhùn. Nígbà tí mo sì fi ẹsẹ̀ kanlẹ̀ báyìí ni mo tají. Mo lá àlá yìí ní òru ọjọ́ Sátidé mọ́jú ọ̀sẹ̀. Bàbá mi ti oko dé ní Sátidé náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ ọ̀sẹ̀ sì mọ́, mo lọ kí i ní ìyàrá rẹ̀. Nígbà tí mo kí i tán, mo rọ́ àlá náà fún un. Nígbà tí mo rọ́ ọ fún un, ó ní kí n ṣe ẹnu mi jẹ́jẹ́ wípé Olódùmarè fẹ́ lò mí ni.
Báyìí ni a ó mú kíkà náà wá sí ìdánudúró lónìí níbi tí orí kìíní parí sí. Ǹjẹ́ ẹ̀yin tilẹ̀ nífẹ̀ẹ́ láti mọ bí ìtàn náà ti lọ ní orí kejì? Ẹ pàdé wa ní ọjọ́ Ẹtì tí ń bọ̀. Èmi ni ọmọ yín àti olólùfẹ́ yín Adéṣọlá aya Ọlábọ̀adé tí ń fi ẹwà, àṣà àti èdè Yorùbá dára. Ó dìgbà kan náà. Ire o.